Àwọn orin àrònú wọn, àwọn iṣẹ́ màmá ní asbrace lẹ́ńkọ. Ẹ̀kọrin gidi. Jẹ́ fún ọlọ́run ọmọ ìgbà. Father is toilet, ó lé mi délé. Báàmì ọ̀tọ̀ ilé tí èwo ni mẹ́rin toilet. Àwọn orin tẹ́ ẹ máa ń kọ àwọn orin ṣe kí ni wọ́n pè attack. Ìgbà tí kò fún ọ, àmọ́ ìfẹ́ kò tó ní àtàtà ìjọba rẹ̀. Ọmọ púpọ̀lọpọ̀ kan ní ṣe káàlá ìpìlẹ̀ àwọn ọmọ rẹ̀. Ìwà fẹ́ pàtàkì. Kí ni ìyún? Owó lò sí. Ìfẹ̀rù rẹ o. Owó ní kẹ́ ẹ mọ̀ fún ìbú ara bólúwa rẹ̀. Ìdárúkọ jọ́sùn kankan lára rẹ̀. Rọ́bìsì. Ìyàmọ̀ sí bí i. Mo mọ wá sábẹ́ igi ọsàn ní wàá gbádùn rẹ̀. Mo mọ wá sábẹ́ igi mọ́ngòrò. Wàá gbádùn ara wa ni. Kí lẹ́lẹ́ fẹ́ rí mi fún? Kí nìkan náà kí ni? Ẹ̀sùn tẹ bá fẹ́ sọ ti. Àṣírí ìrìn àbùkọ́ gan. Ó ti jọ yìí. Joy is coming. Joy is coming. Ìgbà wo ló máa dé? Yóò tó dé láyé. Ọmọ tẹ̀lé pé Joy wà nínú ìgbà. Rárá o, a sì lọ fẹsẹ̀ rìn bá bẹ̀. Ètò ní kí n lo kí n Joy o. Bẹ́ẹ̀ ni. Wisdom. Joy Kò ní fi ọ́ lẹ̀. Kí lẹ́lẹ́ fẹ́ rí? Ọkọ mi. Ó ní project tó ti rìn sí. Mo sì ti ní ọ̀pọ̀lọpọ̀ owó sí project. Ẹ̀kẹ́ àná bì. Ṣé ẹ ti bẹ̀rẹ̀ sùkúù ni? Bẹ́ẹ̀ ṣe bójẹ́tì. Project yàtọ̀ sí budget. Jẹ́ẹ̀tì lọ́kàn ẹ̀ ń lò. Àmọ́ tó ń pè wọ́n láti education mi ò sì yẹ dénúdénú. Rárá o, bí ìgbà wa gbọ́ gbogbo ìwò yìí láàkì. Ẹ tí ọ̀bà lówó ni mo ń láàkì. Fóònù ló ní àpò ìgbà yìí. Ìpín gidi lẹ́yìn tí ò sí. Ìpín rẹ̀ dàbí ìpín lójú ní jẹ́ kójú ìpín yẹ. Ẹyin ọ̀pọ̀ tí ń bẹ lójú yín kẹ́ lajú. Ẹ tó wo bí táwọn ìpín gbọ́rọ̀. Kọ́dà ṣé màmí rẹ̀ sì máa ń ṣe nǹkan? Bẹ́ẹ̀rọ̀ ní ìfún ọlọ́run. Ṣé èmi ìsọmọ gidi ni? Gbogbo rẹ́símọ̀tì rẹ̀ sọ̀rọ̀ ni, ó ń ṣe bí ó mú. Yàtí ọwọ́ yín rìn mí lẹ́yìn ìrìn ọ̀dọ́ ẹ̀. Ẹ̀rí mi lẹ̀ kí lẹ́lẹ́ fẹ́ rí mi fún. Owó mo fẹ́ yá. Irọ́ o. Èmi ìyọ́kùnrin lówó. Títà máa fowó ra kínní. Ra kínní. Mo ń ṣe project mi. Lódìndí mo sì fẹ́ gbowó mi. Lédìdì nìyẹn. Èdè ọ̀wá ní tí ọ̀la ìsọmọ ẹgbẹ́ tí. Ọmọ ilé ìyá yẹn Owó lówó. tí mo fẹ́ kọ́ yá mi ò pọ̀. Mi ò fẹ́ rú èwo ní sógúndógójì láì fọmọ yahoo. Ṣé mo ní kí wọ́n ṣe mi ni? Àwọn ọmọ yahoo ni wọ́n máa ń fẹ́ yàn tí wọ́n máa náwó fún yàn tí wọ́n tún gba gbogbo rẹ̀ padà. Táìmù tó bá bókì náà wọ́n kọ̀ sanwó. Ó jẹ́ pé ó lè jẹ́ pé ọlọ́pàá dàrá mọ́tò fún mi. Bí èlò la wá ń sọ. 20,000 ní kọ̀ọ̀kan. Àbúrò 100,000 ní kọ̀ọ̀kan 100. Ẹ ṣe yá 10,000 wà ní àbúrò náírà 200k èmi ò lè yá yàn lówó. Ìwọ̀n bá tí mo nílò ni mo fẹ́ yá tí bá sì ti lọ́wọ́ ní bọ́jẹ̀tì mi tán ní fún ọ nílọ́pọ̀ gbọ́dọ̀. Ní gbowó mi padà o. Wọ́n ṣe sọ́tọ́ pé ń fọ́n dọ́bù tó bá gbọ́ everything náà dọ́bù wọ́n. Ń yà yín 55,000. Bóyá bá Fún yín o. ń dá padà bá fún un. Ẹ fowó sí o. Ń dá padà fún lòkù sí. Ń gbèlé o. Àwọn bèèrè. Ẹ̀kẹ́ ànábì. Àyà rẹ̀. Ẹ̀yìn sí ìmọ̀ọ́dù. Mo fẹ́ fi ọ sínú rẹ̀ náà. Sórí ọ̀rẹ́ mi kan tó ní ilé táwa yìí lókùn ìlú ńlá ni. Tọ́wọ́ ó lè sọ pé màá lè ní dànù. Àmọ́ tó bá ti jẹ́ tábà tí wàá fẹ́ wọnú ilé sórí yóò tó bá káwa pa fẹ́ wọnú ilé torí màá sá ọdún níbẹ̀. Tábà tí wàá fẹ́ wọnú ilé tó wà ní kó ti fẹ́ káwa kàkà kó bí wàá bẹ̀rẹ̀. Yọ̀wá ni, wọ́n wà wó ìyá rẹ̀. Ìkẹ́ ànábì.